Enoji weborian, noji meborian. Megare do migo yowo. Orion ende kasi. He was said the nether yo. At the nether yo, where Lily Mediua. Orion, and you walk out Yahweh. And you walk out Ariana Pano. And you walk out Yahweh. And you walk out Ariana Pano. Said the nether yo. Dopa, ni domi aworuame. He was said the nether yo. At the nether yo, where Lily Mediua. Oh, you ran the cassie. Oh, my piano, I am a video. Megare ni mato rabiele. Oh, you know. And you walk out Yahweh. And you walk out Ariana Pano. Mana
Mama, big I must Z, Emma, can you question now? And Yana, no, I didn't know. Emma, the same argument. A pen of my love. And then he came go, milk would be what you was what did the bed only mean he can't hear. He can't go job. He will not walk with Jose. I know what. While I weep another way. While I wala mo nyime e tabe yo deri wonu pe wa me mi awa ikuku no mo ya iguma be mi kere iwe tuzuo kwen o se gbodere we gi ra o yo to bi e go na o o ma ri mi o ma ri hawe o kin ari o na wo wala na mo nyime ni o we kin ari e ya do lo jise be kin ari la wo wa yan we deri e ba ni wa pe mi ikuku no mo ya wala mo nyime gene iguma ija e ka pe ni e ti kan asawo e no ni ma na se na mi kere kin agwa lo de no wo gwan we mego we no ri sise le ni mehia wa ri se na wa pe gogo re nu uye gedegbe en ya ri sise le mehia me ipeku se no wo gwan ikuku no wo ya wa ikunu wala iguma peni me ye be gugwe gon se mo de no kin hey peni bunye ona bu eni yari ye genu ibu eva inu wa si onu wari wala to bo e gai wa wari eze eku aloma capital eri anu je no kun de capital kunu weni a apetuwe sage ozuo oni va wo if va wo o ta lo ni o ya va wo ni o ai agade ta ma de do kan pe me omo afi omi ade lo bi apa so fi ajo egbe ogun e va wo ni igbofo waje na ya ta ma ni ele lu wa o gbe na from o ni wala mama ni ọmọ ikuni o saro ọjà so ede lo mo me ko re ni mari me wo lo pe me ya popa wa mari ba saro ọjà pa ọmọ na pe igbopa wa fa wa mi ọmọ na pe wa ni me we mo na pa se wa gbo wa ni wa ri oku obe ma mi o bo gbe abu gba lo iti egbo wa mu dia ọmọ na pa se wa gbo wa ni me bi gun me wa mi o ebo na gugwa ike agbopa wo ye wa si yoko ya si em no ma wa yi gba for dia wa wa marie mena le wa kan wa woni be wa le waje bo so wa gbon akan ai e ba ni le sha mu gba ti mana kere so ni adeje do mu gba Cabe no te guaya no yo cojo Sana monomo Sana monomo Ogade toge oni ni wa la ori o ene wele si yo ko wa be toge we no wa pa e enjoy o wa wo leje wa we nu gbe ni ya gbe we ya gbe ari kiri ya ko ikina wa kiyo je ko ri na yo ri na ne ko gbe wa be amen ya ene jawe to je se yo wa o ko gboro ra ari ese ha so ya ni e dia we ko lu e na me e mo pa lo e mo pa be won ro wa e o da fun ugi agbe ku seri gwe ku seredu o ha gi agon ko era bata ma ekwe woni ge ire obaye mo ko eri fo ogbe paluma je eso gi àwọn baba o era ni ko gbe ewon lo gbe azeyo yi ko we bo ke mo wa bi le báyìí ìwé báyìí so fu to wa oh yes
Koyo. Mama ite buere nubujo bome. Mwe kenera me bije me ya evo. Wokpa be tuti va son tuti be wavan. Ikeke utugbo re bani agwale ogede binya. Ogede ni wa mu yuko wa. Egwe wa ro me na ni buere. Agwe ba kere be no nubere me ni de yibie. Oko ya solo re kono. Bagbe. Mama ni wa yo mu. Kani bagbe. Bagbe. Mama ma te serve yo. Are o wa wati ni wani. Usagi. Usagi. Usagi ali agbo. My son or you? It is. I tell you now, Tissy. Mogbera. Mogwijo. Era vision of a line in Guavitinia. Agbera Miava. It may be me. In a way. The water by my take not to jam and or young boy. I bow him. Boy, Vanna. I lay a head. My son, you move back a could do good. I will have you let them your co-op. Meow. May not walk me out. I mean, Mewa. Tell me now. Oh, young boy, Agbera. Who's up, boy? Who's up, boy? Tell me now. You now. Mogbera. Mogbishwa. Oh, Gogbera. Oh, Gogbishwe. Oh, Gwenay. Yea, you boss say, Henry. Get the name up, egg the pillar one. My guess can see like be was Zara. Hey, wow, when I kill I am not
mi go get so ere wa mi so ere mi eba egbe ye ku ere wo ga go mebo o ga gbe na lari go get so wo ga go mebo o ga gbe kian la o denela wagwan ọmọ wo wa bo wa ti u koi ni ka ma we wa ri bo ni me wa bo ni me igwe gbe me so asia igwe gbe me okay egbe me emi ni me ati u do no ati wa mi ewu emi ni me wa mi ewu mona lele na kuwara obodo wa ogwe na odorigo na ka na ibo ni ehe ya ame na ya ri ne o lo ba kalaba o amata iyago uno ba gba iwo bi e gba saka o ba gba iwo bi ru ti go maki ekwe mu wa bo bu e ti ri go no ku oni me gba gbon ya genu je iwa gboro genu ya osua o ti go gba mi na ya ki gbo bo ade no na u pa alright ekwe mu wa ri me ro bi eni awo ewo na owo eku no ki o ki gbele na ya bo bona le o ma se e woni ye itele butu aka ma ni so we o ga ko na fi wa de kwa I kama we wenu bi o wa ja yo wa ku ade yo wa ku awo we o ni na o What did you come and the young guy? So, we ba fu we so e. Ba fu we so e. We. No we are this ba we bia wa no we are this no we akpaso we de we agbe. Ni you ke we agbe. We ke agbe. Me ma gbo agbe agbe we. Wa mi we ba so e. Eri we du ki na we ju ma ko wa mi. O ya pa. O be na we bi we so e. We. Ya gbo ya gbo agbe. Wa mi. We. Oh, kutu. Sorry. Oh, kutu. Negere na sorry. Negere na hi. Ma wu ba ya o ge ma de gbogbo ba ya so. O ya se lo wa e gbe mu ba. Awa. Ye. Wa bu wa sa be da ku so we. We. Ku ga we ma ko be ku ga we. Ara bu ma ba. Wa bi o. Igwebe òpè ayé rẹ̀ ló dẹ̀rẹ́ mọ́ pa ìpọ̀pọ̀n ilẹ̀ yẹn ilé wáyé omi ò ní ìyàwó wọ́n ṣe ẹnagwe nínú pé máa ọ̀ ìnẹ̀. ẹ problem wà mẹ́ ìjọba olùwà mẹ́ ní oye òwúwẹ́ mú mi ní oye òwúwẹ́ mú mi òun orí ni ọ̀pẹ mẹ́ omi ò ní ìyàwó ọ̀gbẹ̀rẹ̀ ni ọ̀pá níka ẹ̀jẹ̀ mi wẹ́wẹ́ mẹ́wùn ní máa wọ̀. ọ̀ni mọ́mú yóò wọ́n sí ẹ̀ wọ́n mú yóò wọ́n nẹ̀ ìdò alẹ́ rẹ̀ ẹnu ẹ̀ ìdò ọkùnrin ìdò apolówó ìdò adọ́lówó ìdò awúníyàfẹ́ ẹnu ẹ̀. sọpọ́n àmọ́ mi kò yọ òun ìyàlẹ́ ìwé. ọ̀nà pa náà. báwo ni òun ò ní máa wọ ìyá. mẹ́rin yíyà yíyà wẹ̀ gọ́gọ́. sọ èyí mi ò pẹ́ gbé gbogbo nínú ìyá rẹ̀ sí. kọ́ bókè hàn. abọ̀mù náà wà lábọ̀ wà ìwáyì ọmọ ẹ̀ wù à tẹ́lẹ̀ ọgbọ̀nmọ̀jà ní mama kí ló máa yẹ kí ló wáyé kí ló yẹ sẹlẹ̀kẹ̀ ẹ gbẹ̀wẹ̀ kéde náà kí ló yẹ adé sínú yàpá ìbáwọ̀dì ẹgbẹ́sẹ̀ ẹ wọ̀wẹ̀ iná wẹ̀ sílẹ̀ ẹ ọgbọ̀nmọ̀jà náà wọ́n gbẹ̀gbọ̀n ẹgbẹ́sẹ̀ ọ̀ kí ló máa yẹ. ọ̀nà iye kan náà wọ́n yà jẹ́nu wọ́n ní káàdì máa fọ́ iye gbẹ́yàgò ọgbọ̀n jẹ́nu wọ̀ ẹ́ ẹsẹ̀ làwọ̀
Modovia Moka. Gumaka, where? Wake up. Sorry, Moka. Sorry. One arm here. One arm here. Hey. Walk it. Wala. We had the Bible. Hey. You know where? Ateni tegbe te na ogbori. Roy. Ìyá yín le ta wero egbe. E dam egbo eye. Bulu ede na omeje. Egbo eye. Una dam egbo eye. Emi awe. Te na omeje. Oma awon lo. Wudu awu awon lo. Awero. Ni na ni me. Awon ni ye egbere. E dam egbo eye. Iwa awon lo. E dam egbo eye. Iwa se. Alobuwa. Iri ebuwa. E dam egbo eye. Iwa jere na. O ka mo we ya la ro gba la ko to la. Ma wa ri gba la. Wa ri gba la o ga ga yo wa la. Be ko advise so like be. So iguma so ke like be. O ma kan mo. Nínú wa le mo ni se ri ba na. Wa ti o ma na se we ni. Ayi ge mi no so bi ki o wa yi. Coque já fez no ricuna aí é fini mas e velho wa me fiz ali wa to wona ze na kama ba ri lai de wo no si mi ade won go kan na re mo yin be kene Oni mo gbon. wala me Oni ni ogbo e. Wa mo yin me. Akoko we si a. mo wala ro bi e Sala wala. Mo ye mo yin me. Iwa fo wala mene ma fi do oni se e u wala e o mo boss ma wa e ma to mi Be mo si a. we aga wiye wu ni obi ekita no ma e fi nwe ana kinje o se so ro yi opodo wa be ni wo Kita ni ogbo e. Wa mo wa. Erere we fa pe gba. Wa mo. Ewe. Ki no mo se. Wo fo no mo gita yo mo gitare. Ke. Ew. Agbon wa fi wa ba be do na. Emi ha se. Wa gile wa o. we sa wo ya ni ma che won ma do ti igu Igu ma ro wa. Osina guma ya re ta wale ne awo aje ma hu ma fi do pa Guma. Na kwa mina. Ajana. bu de nu wa ge yi igu sko o na ge yi na we do wa de yo yi gba re ona we atayo ono te do we na pon me igu ma no ya ori mari Ya ye we ma. no yan kwa o na agbe ya me ma ho ijo ge o be mi po kin na ijo e so da ma ko ga Oni wo ye mo ni a na pon we. O pon na. Bai. me ma mo yi wo mu da me ma wala me ma mo yi wo Ni wo ye mo ni a. be ya ri ba le we iri lo ki ju ori e iri lo de la ori awon yan no me ma mo ju wo o ge ni le ogogo guguro we ku ni mari na me ma fi jo wọ́n do dai ku ni saro o ko na o ku gbe ya ya ona bu e wa wuda mo ti ta yo to adu ta ya ni papa o e ta igus ya gbo ni agbodo de Ku me wo ka gbo ede ya. e ka gbo Ka gbo ede ya. gbo ni Wa wa gina. Mo na ni koloko. ya ni ko ne mo yin me wa igina na to se wa mi gbo ni ba wa una we ke enya eni ni ori to to ni gbina na mi na wa ta wa mo gboto o ni ya ni we ta ni le ti so
mọ́ọ̀rì òkèrò máa ń lépè èyí máa ń wí orí. Ọgbẹ́ nípa ìlú dẹ̀ ọ̀kan. Ọgbẹ́ nípa ìlú dẹ̀ ọ̀kan yẹn dá mi yìí náà. Yá fi wẹ̀ mí. Yá fi wẹ̀ mí. Wọ́n mú jẹ́kẹ̀ mi. Má ti dán. Yá bàtọ́. Ọgbẹ́ nípa ìlú dẹ̀. Yá bàtọ́. Lọ́dọ̀ kẹ́rí ajé ẹ̀sì máa ó. Sálọ̀. Lùdí sẹ́ni wà náà lẹ́nà. Lùdí sẹ́. Èkó kìíní àyànga. Àmì ọmọ sọ̀rọ̀ bọ̀. Kókè gbé mi. Èmi kókè mi. Kókè gbé mi. Ena tɔri wa, ena tɔri wa, ena de gbɛna ɛyi de tɔ de kɔrɔ mi. Bɛɛ nana mi, I mana wo ko kiri awo kpali la bala. Wàá jẹ wàá bọ kẹkọ mi. Yà bà nọ. Ó gbẹ wo sọ, wàá sọ, sẹ kúlẹ̀ wàá tọ̀nà wọn. Buwé kọlọ̀ wọn. Buwé kọlọ̀ wọn kọlọ̀ tọ̀nà wọn. Ó gbẹ wé. Ó sàlọ̀. Wàá jẹ bọ kẹ. Wíyà kẹ la ọ. Ní mi kì í yẹn dá. Oh, Salo! Awe panera. Awe panuwe. Awe panu. Awe panuwe. Me so e me. So e me na. De u go bi me o, de mo bi o, e wo a e ba. E so e mo du giagbe. So e ni bo me ke bo se ka ni na we mo ni de bo me mu giagbe. We. So ẹ mẹ́rin kò wọ́n wẹ̀ wọ́n aṣọ ní gbẹ̀wẹ́ sọ ẹ̀ ó kùtùkùtù mẹ́rin sọ ẹ̀. Babaláwo ìkànnì ìlànà lọ́dọ̀ ní oríṣẹ́ ti sọ ìwé mú ẹ̀. Wẹ́ẹ̀mì àti àwẹ̀wọ̀ wa wẹ́ẹ̀mì náà yà àhà aṣọ àwẹ̀wọ̀ wẹ́ẹ̀mì náà yà àhà aṣọ ẹ̀ àwẹ̀wọ̀ wa ìwé kùtùkùtù sọ ẹ̀ wẹ́ẹ̀wẹ̀ ẹ̀gọ́ ẹ̀ bá mọ̀kìlá gbọ́dọ̀ àgbẹ̀ yọrù mọ̀kìlá gbẹ̀ yọrù gíagbẹ̀ gbọ́dọ̀ so ẹ mẹ́rin ló wà wúyà alẹ́ rẹ̀ ní yẹ yóò gbàgbé wúyà alẹ́ lé wúyà tó ní wọ́n rí àgbé mẹ́lẹ́ rà gbòòrò wúwọ́ wújà kò pè yà pọ̀ ní yóò gbàgbé so ẹ wẹ̀ ó kùtùkùtù. Gbogbo wẹ́sẹ̀ gbòòrò wọn láti mi máa ra ẹ̀. So ẹ mẹ́rin bá wúyà sọ ẹ̀ so ẹ rojú tó rẹ̀ rojú gbàgbé rẹ̀ gbàgbé tó rẹ̀ sọ ẹ̀. Lọ́wọ́ ó pẹ́ ní màá kékeré kú. Nínú anáyá mi ẹ̀rọ ìṣẹ̀lẹ̀ parí ẹ̀ mú gbàgbé mu wa ó sókè parí ètò ó gbàgbọ́ ségírò ọ̀ nínú sèwọ́ wíyà ìrìn àbí ọjọ́ wíyà á dùn wíwọ́ yóò mọ̀ ń. Kùtùkùtù sọ ẹ mẹ́mu wẹ̀wẹ̀ ní nìyà mẹ́mu wẹ̀nu gbàgbé nìyà ẹ wá kó ẹ̀ wọ ẹ̀ ní gbàgbé ẹgbẹ́ wẹ̀ ní kékeré wà ní sọ ní kékeré wà ní kí ẹ tẹ ẹ mọ̀tòmọ́ yà á lé yẹn ìyàwó ẹ̀yẹ ní ìmú ẹ̀kọ́ wẹ̀ mọ̀tòmọ́ yà á lé yẹn ṣe wà lọ yẹn lọ ní ipò wẹ̀ ọ̀ àtó ẹ ọgbẹ́ ẹ̀ nàti ẹ̀wọ̀ kùtùkùtù ẹ̀yẹ ní àtó ọ̀ kùtùkùtù ìmú ẹ̀kọ́ wọ̀. Bàbá ẹ̀yin bàbá mo rí ẹ̀rẹ̀ wọ́n mọ̀ pàlù rẹ̀ bàbá ẹ̀yin kùtùkùtù ìwà ẹ̀yin kùtùkùtù wà mú kọ́ mi bàbá máa wẹ̀ rẹ̀. Ẹ ní pa ìyá fìyàn ẹ wọ ayé mi ní ìdarí wá mi ọgbọ́n ìyàwó rẹ̀ ọmọ ẹgbẹ́ rẹ̀ ìlà àfàrà wọn níwà ìyá fìyàn. Ube ije bẹ́ẹ̀ yà fìyàn nìyà wà lù rẹ̀ wọ́n náà. One way coke ọ̀dà fọ́ọ̀dì náà wẹ́lẹ́ lọ́wọ́ kí á one way coke ẹ̀sọ́ yà mí ẹ̀wọ̀ dọ́ ọgọ́ ẹ̀sọ́ igúnmà náà wẹ́ kí á owó polo ugwa lè rẹ̀ ugwa dùn ló gbà wẹ̀mí rọ̀ pa ọ̀hún má ẹ̀sọ́ ọ̀gùn ọ̀gbọ̀ ẹ̀ wọ́n lé mi gbogbo ọ̀gùn ọ̀gbọ̀ ẹ̀ o ùkẹ́gbọ́ wà gbẹ́ o igúnmà wà gbẹ́ o wáyà gbẹ́ o ààbọ̀ mu wa igúnmà wẹ̀ tẹ̀ bọ̀ náà ẹ̀sọ́ ẹ̀sọ́ àmì ẹ̀wọ̀ tó wá tẹ̀bọ̀ náà dà fún wẹ̀. iṣẹ́ ọmọ mẹ́fọ́ ẹ̀sọ́ àmì ẹ̀wọ̀ tó ẹ̀sọ́ àmì ẹ̀wọ̀ tó igúnmà tẹ́ ẹ sẹ́rí ọwọ́ ẹ̀ ugá àrùn ẹ̀sọ́ ẹ̀wọ̀ kú gbódé. yà á kọ́kẹ́ wò ó ti gbèmí à ọ̀kàgbọ́mẹdé yà ọ̀sẹ̀ mẹ́dọ̀lù yìnbẹ̀ yìí ní kámáwẹ̀. dọ́dọ̀ wẹ́jì sẹ́ wí ni wà mú kíá ní ẹ̀ẹ́lẹ́ náà yé muyetia ìwé lè yà ẹ̀wọ̀n ìdèlè wẹ́wẹ́ ayọ̀ wẹ́kù yà àgbẹ̀fọ̀ ẹ̀lẹ́lẹ̀ ẹ̀wẹ̀ mi rọ̀ pẹ́ dọ̀lù yìnbẹ̀ yìí dé èkwè mú mẹ́nà nọ́ọ̀sì
Ipa ma we wa so ma ya kwa le ma we ma so e ma so do we e mo ese mi mo to e wona na eso me no gagbe onu ese me no se nu ese o wi ado mi mo to iku ma we ki se o ma we fa le ni gugu wa mo ta ka me wa ni ka eme wa ya eme ero yi wa gba me ya ta lo pa na le le o e o ne mo na me gbe e ya wa ri o me ya ene ni ko ke mo re o mo ya ni ene ni ya se na e ya ko we le ya wa bu e fo o wa ta lo e wa bo me le kona wa logo mi ideni zege je gbe wa la wa mo ja ke me wa si wa la o wa be sun e be ya pa po me ge ya oh na me de mo bu na hi la ro ye mi oh na ti ora ti te bonu oh ya fe ni wa re wo na wa mo ona e mo mo ka ke no we ru da bu na we je u bi ayo ni ka na kwa se me la o la wa yo ni ka oh na u diji o gbo na mi go na njo ya ko ji ku ni me de di ku na we ni hi u me o bosu u gi agbe ko ke do na do mu go ye so fe no ata na te mata o mi jebe mo nya ba me tene do e pa reba o bi afio se va ne la wo wa to tie me ngo to na mi awa le pa reba mi amwe ma gba we me ati me no ya set you na iku ni mi amwe gba ye is the gbe fi wa ye to re ija wo pa no bi je mi a iyan wo gba na ko gi agbe iko wa yen ye se gbe wa de iye me mo ma be fi go ija wo pa ma be fi na me la se gbe e di wa ya gbe be de e je mi agbe fi we ye to o wa fi me ibe iwa ke ne de se vi je me gbe ya popo me ija me ko na o ni mi agbe kwa wo wa do tie me de ya re we na mi ati asa sawa yo wa ma ye ne fo deno kakere ugwe bi odo la gege pe de ki amu no we me o ga di e be no do ani sisa no mama le lu wo ahin ala wo se gege pe la ni se gege pare yo la me oga so ni mi nya o wa se gege de mu Ẹ̀sọ́ ẹ lórí ọmọ ọ̀yẹ̀mẹ́ òun lè gbé bẹ́ẹ̀ o àwọn àtẹ̀lẹ́ o ẹ̀kọ́ yà sẹ̀wọ́n yẹn fẹ́ àtẹ̀mí oko lẹ́nà tí ẹlẹ́yìí o. Ẹ̀sọ́ ẹ lórí ọmọ ọ̀yẹ̀mẹ́ òun lè gbé bẹ́ẹ̀ o àwọn àtẹ̀lẹ́ ẹ̀kọ́ yà sẹ̀wọ́n yẹn fẹ́ àtẹ̀mí oko lẹ́nà tí ẹlẹ́yìí o. Ẹ̀sọ́ ẹ lórí ọmọ ọ̀yẹ̀mẹ́ òun lè gbé báyọ̀ wá tẹ̀lé wáyọ̀ ẹ̀kọ́ yà sẹ̀wọ́n yẹn fẹ́ àtẹ̀mí oko fẹ́nà tí ẹlẹ́yìí o. Ìmọ̀ rere láàmì oko fẹ́nà jẹ́ ìpá rere o ọlọ́ta ní àgbàlá mi ẹ̀ mẹ́ta wá mi mìá o fẹ́nà ní mẹ́rin dẹ́rẹ́ àtẹ̀mí oko fẹ́nù jẹ́ ẹ̀ẹ́dẹ́yìí o. Ìmọ̀ rere àmì àwọn náírà jẹ́ o ìpá rere o ọlọ́ta ní àgbàlá mi ẹ̀.
ẹ̀sọ́ ẹ̀ lórí ọmọ òun lè gbé mọ́ ẹ̀ka wá tẹ̀lé àtẹ̀lé oko fẹ́nà ṣe ẹ̀dẹ́ ìyé o. ìyá fọwọ́ kan ẹnu wà o ẹ̀gẹ̀ sẹ́lẹ̀ ní a ìyá wíwọ́ yà òun o ẹ̀ka wíwọ́ yà òun náà ọ̀lẹ́lẹ̀ mẹ́rin ò wá o ìjọba ìmẹ́rin náà ó fọwọ́ náà sọ̀rọ̀ rọ̀ àfikọ́ yọ mọ́rí ó fọwọ́ náà wà láti wà lárẹ́ adógún ẹ̀rọ rẹ̀ o ìjọba ìmẹ́rin náà o adógún ẹ̀kú atẹ́lu oko fẹ́nà ṣe ẹ̀dẹ́ ìyé o ẹ̀sọ́ ẹ̀ lórí ọmọ o òun ṣe gbé mọ́ o ẹ̀ka wá bẹ̀lẹ̀ wá o àtẹ̀lé oko fẹ́nà ṣe ẹ̀dẹ́ ìyé o. ẹ̀dẹ́ ìyé o ẹ̀dẹ́ ìyé wá o àtẹ̀lé oko fẹ́nà ṣe ẹ̀dẹ́ ìyé o. ẹ̀dẹ́ ìyé o ẹ̀dẹ́ ìyé wá o àtẹ̀lé oko fẹ́nà ṣe ẹ̀dẹ́ ìyé o. ẹ̀dẹ́ ìyé o ẹ̀dẹ́ ìyé wá lẹ́yìn àtẹ̀lé oko fẹ́nà ṣe ẹ̀dẹ́ ìyé o. ìyá fọwọ́ kan ẹnìkan sí àtẹ̀lé oko fẹ́nà ṣe ẹ̀dẹ́ ìyé o. ọ̀yà ajé gbàdógún ẹ̀rọ̀ o àtẹ̀lé oko fẹ́nà ṣe ẹ̀dẹ́ ìyé o. Si ọwọ́ mẹ́ kùsàlàó tó ṣe nùnú mẹ́ ìrà ní máa nù ẹ̀jẹ̀ mìíràn nù mẹ́ ẹ̀sọ́ ẹ̀ lórí ọ̀mẹ́ wàgbẹ́nu tó ṣe nùnú mẹ́mẹ́ wẹ̀ yéé wẹ̀ mẹ́mẹ́ yóò ní gbàgbọ́sẹ̀ wẹ̀ má
Mami no tese gume ori ebiye. Yoni magbasa we mariye na rokade o. Mami no tese gume ori ebiye. Atamete wera biele. Mami no tese gume ori ebiye. Atamete wera bowa o. Mami no tese gume ori ebiye. Esa enawo mewe mariye na rokade o. Mami no tese gume ori ebiye. Boki ariave arinye pe o. Mami no tese gume ori ebiye. Yoni magbasa we mariye na rokade. Mami no tese gume ori ebiye. Oki ariave oki uke no de o. Mami no tese gume ori ebiye. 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 Yoni magbasa we mariye na re. Mami no tese gume ori ebiye. Yoni magbasa we mariye rokade o. Mami no tese gume ori ebiye. Awara biele, awara bowa. Mami no tese gume ori ebiye. Awara jimoto, awara yewefo. Mami no tese gume ori ebiye. Ewi mami no tese gume ori ebiye. Mami no tese gume ori ebiye. Agbogi papa ẹni ẹ̀kọ́ ẹ̀rí viẹ́ àpọ̀tì ní gbé. Ó kí ẹgbẹ́ bá yí bẹ́gẹ́ mi. Ó pẹ̀lú sísè tí a kí ẹ̀rìn àgbẹ̀. Ìyàwó ẹ̀rí èfè ló viẹ́ náà yàpá. Ẹ̀rí bẹ́gẹ̀ wẹ́.
Ọgbọ̀gbọ̀gbọ̀nù náà. Ọgbọ́n máa ṣẹ̀tẹ̀ kún mi. Mẹ́mí pọ̀ àtẹ o. Abẹ́lẹ́gbé náà. Ọ̀ kùtùkùtù. Ilé mi lè ṣe bàbá. Ọ̀ kùtùkùtù. Oríṣi wọn ní sẹ́. Ọ̀nà àwọn balọ̀. Ọ̀nà àwọn balọ̀. Mẹ agbóyinma. Mẹ agbóyinma. Ọ̀sẹ̀. Bẹ́ẹ̀ni ẹ kàwé rẹ̀. Kẹ́ kàwé rẹ̀. Kùtù. Oríṣi wọn ní sẹ́. Ọmọ pàṣẹ lè wá nílé mi rí ọ. Ẹ̀sọ́ ẹ̀ wíkì gbẹ̀gbẹ̀ ẹ̀sọ́ ẹ̀ gùn àṣẹ. Ní wọ́n mẹ́wàá ìgbógi agbẹ́ ọ̀wẹ́ ẹ̀. Jẹ́gbẹ̀. Wọ́n tètè wá ìgbòho rí àsìkò náà. Ọ̀pọ̀ ìdílé ní àgbo rẹ̀ ìmúná yáyà àsìkò rí àgbẹ̀. Tẹ̀lé ọ́nìṣẹ́. Ènìyàn pànù wá wà o. Dúkìá mú egbò tuntun. Ìsìn egbò yẹn mi. Ìsìn egbò pàwọ̀ yẹn mi ti sẹ̀tì nàìjíríà náà. Àgbọ̀ gbogbo ẹ̀. Àgbọ̀ gbogbo ẹ̀. Ẹ̀mẹ̀ má gbogbo ìwé yá yóò wá. Mẹ́kí ọ̀bùn wẹ̀ adé à. Wúwo ìwé yẹ̀ mi rẹ̀ à. Mẹ́kí ọ̀bùn wẹ̀ yẹ̀ à. Mẹ́fíẹ́ ká wúwo ká wẹ́rẹ́ jágbé ọyí mọ̀mọ́rì àsìkò. Wúwo yà pẹ̀lú ni wẹ́rí yẹ bàkú àfẹ́ ni mẹ́wọ̀ nínú ẹgbẹ́ ní orí ìmẹ́gùn mi wàá wí mẹ́sì ẹgbẹ́. Ẹ̀yẹ̀ bẹ̀rẹ̀ wọ́n mẹ́wọ̀ wọ́n ní ọwọ́ wọ̀ rẹ̀. Bọ́bá mi nù tara. Ibi yẹn wọ̀ rẹ̀. Bàbá. Ọ̀rìn wọn bú ọ̀bọ̀ o. Mo wí mo gbẹ sọ rẹ̀. Abẹ́ yìí. Mo wí mo rẹ̀ mẹ́rin àwẹ̀ mọ́ wà yàrá ìfẹ́ fẹ́ sọ̀rọ̀ mo wí mo gbẹ sọ rẹ̀. Jágbé. Wọ́n dàsíkò nínú ìwé gbọ́dà ihe rẹ̀ yọ pẹ̀lú ògì àṣẹ wọ́n kò mẹ́wọ́ náà. Àbàbà orí sẹ́. Ìmọ̀ kí a sẹ̀rẹ̀. Bàbá ìwéré náà. Bàbá ìwéré náà. Ọmọ mi náà yọ̀ wọ́n. Lẹ́tọ̀ ọ̀ṣọ́ ilé ẹ̀. Lẹ́tọ̀ ọ̀ṣọ́ ilé ẹ̀ o. Bàbá ilé àwọn bàbá yìí pọ̀ pọ̀ lọ. Bẹ́sì bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ gbẹ́jì tiẹ̀ gbẹ́jì tiẹ̀ ó pẹ́ ìnà pèjìta ọwọ́ ẹ̀ ebiribiri àgẹ́gbé ara tàmí mẹ́ ra imi na mi ẹwẹ́ oge agbéná ẹ̀yẹ̀wẹ́ gẹ́gẹ́gẹ́ ní oge wa oge agbéra sẹ̀tì gbẹ̀sọ̀ ẹ̀ ọ ti fi ẹ̀rí yeye ìmẹ̀ muhammed ìwé ọgbẹ́ yàrá àṣìwò ọ̀rọ̀ àbọ̀ tá màá wíwọ̀n náà bó ní kíá. Dè na bó kìyà yìí. Wọ́n kìyà yìí. Oge agbé ẹ̀ta jágbe. Ẹ o, èmi ẹrẹ́ sọ̀rọ̀ ẹ̀ka ẹ̀wọ̀ ìyá jẹ. Ìyá yìí o. Ó ní ẹ̀mí nọ̀ta. Ọmọ ẹ̀mí nọ̀ta. Ọmọ ẹ̀mí nọ̀ta. Owó ẹ̀ta náà ẹ̀ máa gbé bàtà ẹ̀ka ọ̀nà balùwẹ̀. Kẹ́ ètè kàjà jí kéré máa wájà jí fo. Ṣùgbọ́n ọ̀bọ̀ ní bọ́ ẹ ní òwe mi rè. Irú gàgbé. Ẹ kọ́ máa sọ́mọ́. Nínú yàkíá. Ẹ̀wọ̀ ọ̀gẹ̀. Nínú ẹ̀wọ̀ náà yí gẹ̀gẹ̀gẹ̀ bó gé wàá rí. Ọ̀gá ọ̀gànyà. Èmi ní ẹ̀wà tálẹ̀ lẹ́yà fẹ́. Ọkọ ìyá yìí. Ọ̀gí mẹ́wọ̀, èrì mẹ́mí ẹ̀wọ̀, ẹ̀sán ọgbẹ́sọ̀ ẹ̀. Ẹ̀sán gbẹ̀. Ẹ̀sán gbẹ̀, ó yẹ gbẹ̀mí ẹ̀sán gbẹ̀. Ọmọ náà pọ̀lọ̀, ọ̀pọ̀pọ̀n, ọmọ náà pọ̀pọ̀n, ọ̀lẹ́rà ẹ̀, máa lẹ́rà ẹ̀, ọ̀yẹ̀rà, máa yẹ̀rà, ọ̀yẹ̀zẹ̀, ní ọ̀pá. Èmi náà gun alọ́ mi yẹn. Ẹ̀sán gbẹ̀. Èyí wẹ̀ tá a yìí. Èdè ọ̀nà ẹ̀sán gbẹ̀sọ̀ ẹ̀. Ẹ̀sán gbẹ̀sọ̀ ẹ̀. Ogun ewu ẹ̀rí orí ó pé ó lọ òkè wọn pa ẹ̀ ní múná wọn ẹ̀sẹ̀ wọn. O bọ́ fi bì. Wọ́n kéde ká ẹ̀sán gbọ́ wà bẹ́ẹ̀ ẹ̀sán má gbé yẹ ní oyúgbò náà yóò gò sọ́nà ìgbẹ́sọ̀ ẹ̀. Kọ́ì, ní tàmà ọ̀hún gé agbé náà rọ. Ọmọ alẹ́mì náà sí. Èdè ọ̀nà ọmọ mọ̀ọ́sẹ̀ ọlọ́sẹ̀ nù. Mímí gàgbé ìsọ́ gàgbé mọ̀ọ́sẹ̀ gbé gàgbé sẹ́tì dè má yà zero sẹ́tì
setting. Okay, what was it? Bekeni meje. Edu kai. Ha? Memosi. Ape mano yo pe. Ape mano yo pe. O di awo je. Jagbe mo se. O da awo ebeje. Edi kai. E na wo le lu jagbe kan na yo wari asigo. O se ka uje ne. Hey. Iga mio. Ga ina hikano ki we tu jagbe unu yeye. Ama we tu we mu di abode wa wa ina si o. Igbona. Tile. Ile igbona jagbe mo se. Oni awo ebeje. Oni awo ye. Ni baba na wa gbe ko we ku jagbe nu wa iva to gbegbe. Oni awo ye. Itemena. Hey! Hey! Ibe no ru oton ni. Awo kan pan wa wo ye. Iwe itama won. O mana me won. O mana me wa wo na. Jagbe temu jagbere. Ihu mo te wese. Ahin o ro gbe ni we. Ya gbe ni we. E ya le idije me no kwa. Igbe ni we ya le idije me no kwa. Won ye no kwa. Oto saye lala. To sayela onoje omi mi ro pa o me ro gbe ya tan mi ran e mu ki agba ba we awo si aba gbon ko ko ki agbe sa la ki agbe mo wela le sonta uguno gwalomia uguno wa keke se imami la tiesa agua umanu rekwe anana o tamara le gege wa gbo me eso anago we mariri oni magba sare atamegbe wara fiele atamegbe wara fuwa atamegbe wara di moto atamegbe wara jewepo we maye na aire when you know Come work out where Jabo you memorial sigo. We are Babon, where you are crossing my war. No one will go. Wow, we may say. My war. Ni bebe sọ̀rọ̀ mo wi mo gbe so e o jagbe ibe lo se yo Maybe we will have a job. Even if we must see, well, we can be able to see
Wo se ne? Gbe na wo we. Ori ibo. O dem nu gbogbo alo yi. Eso ni no go e. Eso wo ku. Wa e o ti wa gbe so ma e. Mo ti a e se e we ti a me ha mo we no we gbe gbe so e. Me no mama na e do abi na. La si me we mo gbe so e wa. La si me we o gbe gbe so e. Você Eni ya
Sana oni se. Are rusu awe no vio kanu balaye ko e vio e kawala awo avio mi kaya ne oye na usa igwe melugun ami no dita e ogi ho lao awo awa go tewe kabodu igwe wa fe kwa ha Eso avio wa mo eke awa goya Bueno, amaka me go. Imase we. Lórí ọmọ ọ̀yẹ̀mẹ́ òun lè gbé mẹ́ àwọn àtẹ̀lẹ́ ẹ̀kọ́ yà sẹ̀wọ́n yẹn àtẹ̀mí oko lẹ́nà dé ẹ̀dá ìyé ẹ̀sọ̀ ẹ̀ lórí ọmọ